ki gbogbo eyin ololufe wa lokunrin lobinrin lomode lagba loni ni lalejo adua wo gba o oju ta fi wo oni fo oju ta fi gbo wo oni di owo ta fi nta subscribe fun wa ni fowo na gbo mo si pelu ogun na e ni sase ti pelu ogun na eyi ti mo tun mu wa fun wa loni o ni ise Asina Atude Lesekese video life lo ya ka fi video yi se bota sugbon ko saye ni so ko ni le je ka salaye opolopo oro ni ori e tin ba ni ka duro ka bi se life a ni le ri video mi gbe bota fun wa testimony yi pe ojumo kan ise kan ni takun tori to Olorun e da ma gbianju awon ise yi wo awon ti won gbianju e won ri igbianju se koko ala e ja ma gbianju ise yi wo e ma ma je ka ko won kale lasan akoko ni elekeji e ma ri ki mo ma ntenu moro yi ju e je ki nkan today awedanu e je ko po ninu gbogun ta ba nlo ta ba nse yo ma je ki ise asina owo eyonu owo ko le ma sise ni ara wa yo ma je ka won ise yi ma sise lara wa e dakun tori tolorun e je ka po ninu ise awedanu Atude o se koko teyan ba nlo Atude daada koni ma ni promise and fail body e ma free ko gbodo nu nkan kekere bayi apic gbogbo oju to ba wa wo wa dakun tori tolorun e ma gbianju awon ise yi e ja ma gbianju e wo e subscribe to YouTube channel wa ka tun le ma janfani opolopo ise mi ta ba tun gbe bota ma je mi ise ta fi bota na ni wi pe e ma subscribe to YouTube channel wa ka awon ise yi le ma se kini o ko le ba je fun wa daada a bere owo a bere data sugbon ma ba subscribe si be ko le ma janfani ta wa na je latodo ti ati ma fi ise nle ko le ma wu wa lori adua wo gba o a ni se lasan o eyi ti mo mu wa fun wa yi lara ohun ti a need ni awasi die yi gbogbo aladamo atajosi yi la fe lo ki se weko o atajosi yi la fe lo bawo la se fe se e ba mi wa atajosi yi to ba ri bi to wu si to je tutu o le lo bo si ri bo je gbigbe o le lo e ba mi wa atajosi yi pelu epo obo e koko lo atajosi yi ko kuna daada e da ko sibi kan e da mi epo obo e da lo ko kuna ka ko sibi kan dakun tori tolorun iwo to ba fe ki ise yi je fun e ma je mo ni ko subscribe si YouTube channel wa ba subscribe si be ki ise yi na le je fun wo na yo ma je fun wa pelu ogun na epo obo atatajosi e je ka lo ko kuna e da ko sibi kan alubase elewe gbogbo alamo alubase elewe o wa lodo awon elewe omo e ja so pe afera alubase elewe ko si le ni to pe won le ni bi ba se kini o bi ba fi won wa o wa lawon tile fi se life e bota awon materials ise to wa le ko se kini o ko po rara ti ba ni ki ma duro digba ta ma ri materials e ka to le se life yen yo ma pe ati pe ko te wa saye rara lati se life leni alubase elewe e je ka run na e je ka lo abi be ko epo obo atajosi alubase elewe e je ka lo gbogbo e papo gbogbo alamo ti won pe ni isu ogiri sako abi be ko isu ogiri sako isu ogiri sako yi odo elewe omo na lati ra e je ka mu isu yi ta ba ti ra bi oni 200 ti to wa e je ka mu isu ogiri sako yi e je ka pa ni pansa gbogbo la mo bi won se pa kan pansa ni wi pe e je ka wo inu e inu isu yen e je ka wo inu e gbogbo ohun to wa inu e e je ka wo e je ka ko bota ta ba ko bota tan e je ka wa gumo awon nkan ta ti gun epo obo atajosi alubasa elewe yen e je ka gun ose yi mo wala ise to daju gidi to confirm ni dakun tori tolorun to ba fe ki ise yi je fun e subscribe si YouTube channel wa ko ma je mu ise yi.
ta ba ti ku gbogbo awon kini yi papo tan e ma gbagbe bi mo se ni a se gun o epo obo atajosi alubase ilewe e je ka gun papo isu ogiri sako e je ka wa inu isu yen ka wa ni pansa itumo pansa ni pe ka wa inu e bota gbogbo ohun to wa ninu isu yen e je ka ku bota e wa je ka gun mo awon kan ti ati gun tele yen e je ka wa gun papo mo ose tinu isu ogiri sako yen la ma gun pelu epo obo atajosi alubase ilewe o to ba ti gun papo tan e je ka po lo se taba po lo se ba la se ba se ogiri sako ta wa ni pansa ta ko tinu e bota yen a ni judanu to ba ti gun lo se tan e ba mi wa agbon to ba nu mi ninu daada e je ka fi omi agbon yi e je ka fi po ose na e wa je ka ku ose yi sinu ogiri sako ta ti wa ta ti ko kini ta wa ni ta se ni pansa ta ko kini e bota yen e je ka ku ose yi sinu omo iya mi lo wa ike wa ti ko gbe si e je ka ma wo la la lesu pelu ogo olohun pelu anu olohun pelu iyanda olohun wa ri itusile ninu ogukogun to lewu kaye fi de eyan ise atude asina ni lesekese ise to daju pupo ni fun ibere ta ba fe bere tabi lati pa lori whatsapp 08162115905 08162115905 akua wo gba koni dashi mo fun wa.